Ada. Nigba ton se salatun Allahum bela anire atibito dojuka Fala yabuzuqanna ahadukum qibala al-qibla Tolina enikannu yagwada tuta Siha ibito dojuka Agwada tuta sibe Tawa kulu ambela anire ati al-qibla Agwada tuta Walakin an yasarihi Tuwa to ba fe tuto ma tu sapo osire aw tahta qadame abi tuto yen si abe sere won da ko apo tun o gbogbo gba to ba fe tuto ko la ma tu si apo osi tabi abe sere eleyin o je to ba si masalasi ma tuto si apo si re masalasi o ma si tuto sa be se re masalasi o yan ni ki ta ba wa antanis a fe tuto a fe hakelebe o la ma tu si apo si e to wa ma sa kesi apo si to fe tuto si pelu bo ti se duro se ke sal qibla lo wa nbe ise nbe won aju wa gan o ni so ba jade on lo bayi ito wa fe jade lenu re abi kelebe to ba tu sapo si bo lo tu si bo lo ti ase o yi ko mbi to koju si mo ro pe yi wa o le koyin si bi to koju si o le kegbe si bi to koju si o wa wo bo la po si re nisin wa tu to be wa ma tuto si apo osi re lopin igba ti apo osi o ba ti je pe ibe lo je qibla nibi to wa abi ko tu sabe esere dede bi tesere wa lo tuto nsi o wa fesere gbo male ele je ba se ma tuto ta ba si ninu masalasi to ba je nu masalasi nko wala nabi sallallahu alaihi wasallam o wa mu aso re eti aso re bayi o mu o wa tuto si gba to tuto si o wa gbopo gba to gbopo o wa so le o ni aw yaf'alu hakadha abi ke se bayi ke gbopo ke so le ara tani to wa nisin ara re ara tani kelebe wa ara re kelebe ito kirun koko eni to tatara re jade ni rira se be ni abe ko yo ko yin rira ko se ni ko rira bota ni to ti bota ni kun re sugbon le won pe ni irtikabu akhaffi dhararai ka se nkan to se pe ni ra re fuyeju inira pe ara so re lo tuto si lo gbopọ o se pere legbe ko tu sinu masalasi tori itokan o si koda ko se pe ni seju iseju lo ma fo enu re pelu pako abi brush fonu pelu se fonu ti to re o wa je pe ma dun ko si gbogbo torunrun na lo ma run ko si ni da kakwe nu masalasi la ma tuto si bawo ni won na ba se gbo to ba je pe dede bi to fe gbori si gbemu si ito enikan be nbe to ti ra male ma ba ra male so pe ko marun ko pe ko marun se o fori kan le farabale lori fori kan le re o ni fori kan le farabale o tori e aso re ni ko tu si inira ti nbe ninu po tuto hakelebe sara so re gbopọ o se pere legbe nira ti nbe ninu kape masalasi nko nlo tusi abi nlo hakelebe nsi eleyun je bo ti se je tori e lawon oluma so pe layesin o ti se pere tori pe layesin ikisa le wo wa tawon eyan ma ni lapo won tori aiba ama
ito le fe wa nibi to ti le tuto aiba ama kelebe le fe wa nibi to ti le ha kelebe sile tori e awon yan ma ni ikisa lewo to ma mu ka loni bi o ba si je kisa lewo won ma ni paper eleyi to ma nlo feleyi won na ma jo kanu re won ka pon se salati lo ni kelebe fe jade tu sara ikisa lewo re abi sara paper to ma nlo ni le gbanse to wa lodo re tu si ko rama ikisa lewo re abi paper re ko so sapo re ngba ba si di pe oba ku Mosalasi to ba je pe awon paper ni o le da awon sibi tan ma nda lenu si ikisa lewo re ko si wahala e ma fo tori e ba ti se ma se pelu to ati kelebenu to kan ninu re ba wa fun wa nigba ta wa ninu Mosalasi ama to ba jode Mosalasi ni apo si wa on na la ma tu itosi lopin igba ti apo osun ti o ba ti je qual qibla lo wa nbe abi ka ma tu si abe atelese wa won si so pe ko tu sabi atelese lasan ko ramale lona ti o fi darapo mi pepo ramale yese pe kelebe re ito re ko dadu ogedegbe loke pe eri pe ninu adisi won ko wa ike ko tu sabe ese re ramale ramale kilode nitori pe ninu esin wa iso ati abo fa won maleyin re tin se ko siro esin islam islam wa iso ati abo fun idi ni ti islam fi fi yin e kana yin la ge ni irun ara yin la ge ni gbogbo awon nkan won yen e gbodo gi ke da sile lasan e wa bi kan gbele e da sinu re bo male e si ni jo han se ni kankan bi ke bi te bo mani o e kana yin ati irun yin nitori awon eni laabi ko si igba ti o se ni laabi si igba te yan rada rada o si tawon pe awon wa eroja ti sasio in dawon si bukata gege bi eroja ti sasio ekikana re ni ati irun re mugba nkan bi egbin bi doti bi eri lawon ma wa lati fi sogun ofo islam wa so fun o bo ba je fura die tenu re ba du loya elana kan ti won keri bi bi be mo ri mo kola mo tun sami si ami ru e wo le se si awon ba ra oko tori e to ba tuto gbo male to ba ha kelebe gbo male so eleyi opataki pupo te ba wa kesi won ni apo osi ni ko tuto si apo osi ni ko tuto si abi ko tu si dede ibi atelese re wa ko ramale won daruko apot so to ka ma tuto support koto aditi kan salaye oni to ba tuto ma tuto support tori malaika ma nbe lapot awon lumani ah malaika ma awon ma nbe laposi malaika na nbe laposi kilode to fi je pe aye ogba wa lati tuto support tori pe malaika nbe nbe se maleka ta posi o ngba ni o n faye gba ka tuto sagba bi to nwa a pe bo fin se sonu bo fin se sonu pe e ma tu support a ma tu support a posi ni ke tu si lopin igba ta posi ni bi te wa ti o ba ti je al qibla eleyun je ba wa ba nwa wa n ti won la won se lesson mi to yato si islam to salaye fun ade bi bi ti won ma tuto si Allahu akbar o ma wa ni oni ri titi ta die re ti o fi huwo alhamdulillah olu ele da to fi wa mana lo si di islam ko lo a mo pa wa da saida
Islam on lori re e to se pe en to ba wa nbe awon lo lori re eni o ba je pe ko ba si nbe ko ki sara o si lori Islam ki sara o ri ke se mi ti o ni tuma lo nse se mi ti o ni tuma nlo nse oni